6.7 FM. Ibadan. All corporate organizations, ministries, departments, and agencies of government, government parastatals and commissions, artisans, private companies, market men and women, professional civil servants, and other categories of workers. This is your station. Just visit the marketing department of Pensioners 106.7 FM. Agbari Go Nireke Ibadan, and you will be glad you did. Pensioners FM, the voice of liberation. The voice of liberation. The time is 7 o'clock. Good evening. This is News at Sunset on Pensioners 106.7 FM. Agbarigo, Uniriki, Ibadan. I am Pius Nsabe. First, the top stories. Federal government distributes 145 million insecticide nets in 6 years. Inspector General of Police bans Federal Special Anti-Robbery Squad from patrols, checkpoints. Oyo Democratic Alliance urges Makinde to issue executive order on sanitation. And in sports, Algeria Football Federation announces closed-door friendly against Super Eagles. Now the news in full. The federal government says 145 million long-lasting insecticidal nets have been distributed in 33 states over the past 6 years. National coordinator of the National Malaria Elimination Program, Dr. Audu Mohammed, who made this known in Abuja, stated that 130 million nets were distributed in mass replacement campaigns. Mohammed added that over 16.3 million of the nets were distributed through the routine system. Inspector General of Police Abubakar Adamu, Mohammed Adamu, has ordered all stop and search duties and patrols by personnel of the Federal Special Anti-Robbery Squad, FSARS, to be terminated with immediate effect. The police force, in a statement signed by its spokesman, Frank Mba, said this followed the nationwide outcry by Nigerians over the harassment and killing of youths by SARS. The IG also warned against invasion of private citizens' phones and laptops. Meanwhile, Vice President Yemi Osinbajo has lauded the Inspector General of Police, Mohammed Adamu, for banning the routine patrol of the Federal Special Anti-Robbery Squad and other tactical squads of the Nigeria Police Force. The Vice President said the intervention by the police chief was timely, given the outcry by Nigerians over the brutality by SARS operatives. In Ondo State, a clash has ensued between the youth suspected to be supporters of the All Progressives Congress APC and the People's Democratic Party PDP, just 6 days to the governorship election in the state. Following the clash, residents of Obanla, Obadeshida Road, Arakale, and Ojaoba areas of Akure, the state capital, were thrown into confusion. The public relations officer of Ondo State Police Command, T. Leo Ikoro, who confirmed the incident to Newspen, said he was yet to confirm if there was any death during the incident. Oyo Democratic Alliance has advised Governor Seyi Makinde to issue executive order on Oyo sanitation and environment, prohibiting citizens from engaging in environmental abuse. The group said this would bring about cleanliness and orderliness to the state and save it from further deplorable environmental conditions. This was contained in a press statement issued by the coordinator of the alliance, Mr. Wole Adedoyin in Ibadan. It will be recalled that Governor Makinde recently suspended the chairman of the Oyo State Waste Management Authority, Mr. Moronfolo Adelore, and the entire board members over the inability of the agency to perform its tasks. In the meantime, Oyo State chapter of the People's Democratic Party, PDP, has cautioned former governorship aspirant, Senator Olufemi Lanley, against blackmailing Governor Seyi Makinde to gain political sympathy from the masses. This was contained in a statement signed by its state publicity secretary, Akim Olatunji, in Ibadan. The party explained that two core hallmarks of the Governor Seyi Makinde-led government is integrity and purposeful leadership. It insists that the governor has fulfilled his obligation to the coalition pact in the spirit of truth, which includes the African Democratic
Congress, ADC, where Lanleyin belonged before he joined the All Progressives Congress. A former chief of staff to the late former Governor Abiola Ajimobi, Dr. Gbade Ojo, wants Nigeria to restructure its federal system very fast. Ojo believes that is the only way the country would last another 60 years. Speaking when he featured on Pensioners FM's program Voice of Liberation, Dr. Ojo, an associate professor of comparative politics at the University of Ilorin, said the country must not shy away from its problems, but must confront them purposefully. He noted that the country needs an improved federal government system that will make fairness, equity, and justice its priority. Divided than they were before. The greatest challenge facing Nigeria today, aside from economic hardship, is the challenge of national integration. A babel of voices, a lot of dialects and languages. That has, posed a serious challenge to our public office holders at the federal level to manage the system and ensure equity and justice. And that is why strict observance of the federal character principle is imperative. So when you are running a On President Buhari's Independence Day speech, Dr. Ojo said the speech dashed the hope of many Nigerians, noting that it was expected to touch salient issues and challenges bothering Nigerians, but failed to do so. This is News at Sunset on Pensioners 106.7 FM. Let's now talk some pension and labor stories in the country. The federal government will tomorrow reward best teachers from public and private schools nationwide with 2 brand new cars and also present a bus each to 2 best schools nationwide. It was also revealed that the government will give the best teacher in each of the 774 local government areas of the country various gifts. The chief executive and registrar of the Teachers Registration Council of Nigeria, Professor Segun Ajiboye, who gave this hint in an interview, said the gifts and awards will be presented to the recipients during this year's World Teachers' Day celebration tomorrow in Abuja. Ajiboye said the federal government's initiative was to reward hard work and encourage healthy competition among teachers, both in the public and private sector. This is News at Sunset on Pensioners 106.7 FM. We'll be back with entertainment and sports stories. Talking some entertainment now. Popular media comedian and content creator Gloria Olorun Toby, better known as Maraji, has opened up on her current relationship status since she got heartbroken by her boyfriend, which left her in tears on social media last month. The 23-year-old Edo State-born entertainer who spoke during an Instagram live session with her fans said she was shocked by how well she was doing after the incident. In a related development, top Nigerian celebrities like Wizkid, Davido, Olamide, and Don Jazzy have urged the Nigerian government to put an end to police brutality. Wizkid, in a tweet, criticized President Muhammadu Buhari for sending a get well soon message to United States President Donald Trump and his wife Melania, who are down with the COVID-19, saying the president Muhammadu Buhari cannot be sending such messages when his country is going through security challenges. And in the exciting world of sport, Algeria Football Federation has announced that their upcoming international friendly against Nigeria will be played behind closed doors. The Super Eagles are set to face the Desert Foxes at the Jacques Lemans Arena in Austria on the 9th of October. Despite the Austrian government giving room for a maximum 10,000 fans to watch matches in the country as they try to relax the COVID-19 restrictions, the Algerian Federation says no fan will be allowed into the match venue. To end News at Sunset on Pensioners 106.7 FM, here is a recap of the top stories. The federal government says it has distributed 145 million insecticide nets in 6 years to curb malaria.
The Inspector General of Police, Mohammed Adamu, has banned the personnel of the Federal Special Anti-Robbery Squad, FSAS, and other tactical squads of the force from embarking on routine patrols. Your Democratic Alliance has advised Governor Seyi Makinde to issue executive order on sanitation and environment prohibiting citizens from engaging in environmental abuse. And in sport, Algeria Football Federation has announced that their upcoming international friendly with Nigeria in Austria will be played behind closed doors. For any information, contact us on these mobile numbers 0812 008 6270 or 0812 188 9462. You can also visit us at Oyo State Pensioners House, Agbarigo, Onireki, Ibadan. The news editor is Michael Adeyemo. My name is Pius Nsabe, thanking you for listening. Good evening. ẹ kú déédé ìwòyí ìròyìn àṣálẹ́ là mú wá fún yín láti iléeṣẹ́ rédíò àgbàlódé ẹlẹ́rọ àmì ìjìjìn pensioners 106.7 àgbárígo onírèké ìbàdàn babátúndé tìámíyù ló níròyìn yín wọ̀nyí làwọn àrígbámú tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ pín àwọn nǹkan apakòkòrò tó dín díẹ̀ ní ẹgbẹ̀rún lọ́nà igba mílíọ̀nù fún àwọn ìpínlẹ̀ 6. Ọ̀gá ọlọ́pàá pátápátá ní ilẹ̀ Nàìjíríà ti fi òfin de ikọ̀ tó máa ń dìgbò lu àwọn adigunjalè àti àwọn ọ̀daràn míì láti yàgò kúrò nídìí à ń pàráàrò tàbí máa dá mọ́tò dúró fún àyẹ̀wò nírònà. Ẹgbẹ́ òṣèlú Democratic Alliance nípínlẹ̀ Ọ̀yọ́ rọ gómìnà Mákindé láti ṣe àgbékalẹ̀ òfin pàjáwìrì kan lórí ọ̀rọ̀ ìmọ́tótó àyíká. Lábalẹ̀ eré ìdárayá, àjọ eléré bọ́ọ̀lù ní orílẹ̀-èdè Algeria dábàá wípé ẹ̀yìn ilẹ̀kùn ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin ilẹ̀ Nàìjíríà àti orílẹ̀-èdè náà yóò ti wáyé. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti sọ pé ó lé ní 140 mílíọ̀nù àwọn oògùn apakòkòrò àti ẹ̀fọn àti àwọn tó ń dáàbò bo aráàlú kúrò lọ́wọ́ ẹ̀fọn tí wọ́n ti pín káàkiri àwọn ìjọba ìpínlẹ̀ 23 láàrin ọdún 6 sẹ́yìn láti dáàbò bo àwọn èèyàn kúrò lọ́wọ́ ẹ̀fọn àti àrùn tó máa ń fà. Alábòójútó àjọ tó ń gbógun ti kòkòrò àrùn ibà lórílẹ̀‐èdè Nàìjíríà dókítà Audu Mohammed ló sọ eléyìí di mímọ̀ nílùú Àbújá pẹ̀lú àlàyé pé ó lé ní mílíọ̀nù lọ́nà 150 àpò ẹ̀fọn eléyìí tí àwọn pín káàkiri àwọn èèyàn tó sì jẹ́ pé bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń tẹ̀síwájú láti máa polongo nípa ọ̀rọ̀ àrùn bà. Mohammed fi kún àlàyé rẹ̀ wípé ó lé ní mílíọ̀nù 16 àwọn àpò ẹ̀fọn táwọn wí yìí tí wọ́n ti pín láwọn àkókò kan sẹ́yìn fún aráàlú. Ọ̀gá ọlọ́pàá pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà Mohammed Adamu ti pàṣẹ fífi òpin sí à ń dá mọ́tò dúró nírònà máa yẹ àwọn nǹkan tí onímọ́tò kó sínú rẹ̀ wò látọ̀dọ̀ ikọ̀ ọlọ́pàá adìgbòlu ìwà ọ̀daràn àti àwọn ìwà míì nítorí pé ojú ẹsẹ̀ òní wọ́n gbọ́dọ̀ dáwọ́ kinní ọ̀hún dúró. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè náà àtẹ̀jáde kan látọ̀dọ̀ agbẹnusọ rẹ̀ Frank Mba ló ṣàlàyé wípé lẹ́yìn tí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ti fọn rere síta wípé iṣẹ́ láabi kún ọwọ́ àwọn ọkọ̀ ọ̀hún pàápàá bí wọ́n ṣe ṣekú pa àwọn ọ̀dọ́ kan lẹ́nu lọ́lọ́ yìí ó di dandan kírú ìgbésẹ̀ dáwọ́ dúró bẹ́ẹ̀ kó wáyé. Ọ̀gá ọlọ́pàá lórílẹ̀-èdè yìí wá ṣe ìkìlọ̀ fún àwọn ikọ̀ dìgbòlù ọ̀daràn táwọn wí yìí wípé kí wọ́n yàgò fún à ń lọ tú ilé onílé
tàbí dúkìá àwọn èèyàn tó fi mọ́ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ àti ẹ̀rọ alágbèéká wọn. wàyí o igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti gbóríyìn fún ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ yìí Mohammed Adamu lórí òfin tó fi de ikọ̀ SARS tá à ń wí ọ̀hún àti àwọn ọkọ̀ dìgbòlùjà míì nínú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí. Igbákejì ààrẹ ṣàlàyé pé irú ìdásíbẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá lórílẹ̀-èdè yìí bọ́ sí àkókò púpọ̀ tí a bá wo gbàjarè tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ké nípa ìwà ibi àti ìfipámúni tí ikọ̀ SARS tí wọ́n máa ń hù ní gbogbo ìgbà. Ní ìpínlẹ̀ Ondo, ìkọlùra ní wáyé o láàrin àwọn ọ̀dọ́ kan tí wọ́n fura sí gẹ́gẹ́ bí alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti ti People's Democratic Party PDP bí ó ṣe ń kù bí ọjọ́ 6 kí ètò ìdìbò sípò gómìnà nípínlẹ̀ náà wáyé. Eléyìí ló wáyé lẹ́yìn tí ìkọlùra ẹni wáyé nílé ọba ńlá ọba ní agbègbè ọba ńlá lójú ọ̀nà ọba Adésídà Àràkálẹ̀ àti ọjà ọba nílùú Àkúrẹ́ tí ṣe olúlu ìpínlẹ̀ Ondo, tó sì jẹ́ pé ṣe ni gbogbo aráàlú ń sá kíjokíjo láàkó ìkọlù náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti Leo Ikoro ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn pẹ̀lú àlàyé pé àwọn ò tí ì mọ iye àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn tàbí bóyá ẹnìkankan ò bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Ní báyìí náà, ẹgbẹ́ òṣèlú Democratic Alliance ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ fún gómìnà Ṣèyí Mákindé láti ṣe àgbékalẹ̀ òfin aláṣẹ ti pàjáwìrì kan lórí ipò tí ọ̀rọ̀ ìmọ́tótó àyíká dé dúró nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí, eléyìí tí ó dá àwọn èèyàn lọ́wọ́ kọ́ láti yàgò fún ìwà àìbìkítà lórí ọ̀rọ̀ ìmọ́tótó àyíká àti bí a ṣe tẹ̀lé ìlànà láti mú kí àyíká ó dùn gbé kó dùn wò. Èyí wà nù àtẹ̀jáde kan tí ẹni tí í ṣe alábòójútó ẹgbẹ́ ọ̀hún Ọ̀gbẹ́ni Wọlé Adédọ̀yìn fọwọ́ sí nílùú Ìbàdàn. Àlàyé tó ṣe ni wípé irúfẹ́ àṣẹ pàjáwìrì tó jẹ́ ti aláṣẹ bẹ́ẹ̀ yóò dáàbò bo ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò lọ́wọ́ ibi tí ọ̀rọ̀ àyíká tó ti ń yẹjẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn rántí pé gómìnà Mákindé lẹ́nu lọ́lọ́ yìí ló pàṣẹ rèé rọ́kúnlé fún alága ti àjọ tó ń bójútó ọ̀rọ̀ ìpalẹ̀mọ́ ẹ̀gbin àti ìdọ̀tí nípínlẹ̀ Ọ̀yọ́ tó ń ti àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ ìyẹn ọ̀gbẹ́ni Moronfolu Adélórè láti yẹ̀bá kúrò ní ipò torí wọn mójútó iṣẹ́ tìlú gbélé wọn lọ́wọ́. Ní báyìí náà, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe ìkìlọ̀ fún aṣòfin nígbà kan sẹ́nitọ̀ Olúfẹ́mi Lanlẹ́yìn láti yàgò fún bíba orúkọ gómìnà Ṣèyí Mákindé jẹ́ nítorí pé ó ń wá kí aráàlú bá lè máa káàánú rẹ̀ lórí ọ̀rọ̀ òṣèlú. Èyí wà nù àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ akọ̀wé ìròyìn fún ẹgbẹ́ òṣèlú náà Akeem Ọlátúnjì tó sọ fún àwọn oníròyìn. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣàlàyé wípé àwọn nǹkan méjì pàtàkì ní àkóso Ṣèyí Mákindé ti ń ṣe tó jẹ́ ti ìwà ọmọlúàbí àti ìfiraẹnijìn fún aṣíwájú tó dára fún ìlọsíwájú àwùjọ. Ó ní gbogbo eléyìí ló sì ti ń so èso rere tí aráàlú sì ń mọ̀ lára pé ìjọba tó wà lóde báyìí lábẹ́ gómìnà Ṣèyí Mákindé ó ń gbájúmọ́ iṣẹ́ àkóso. Ìròyìn sọ di mímọ̀ pé gómìnà Ṣèyí Mákindé ló ti mú ìlérí lọ́kan òjọ̀kan ṣẹ pàápàá láàrin àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n jọ lájọṣepọ̀ láàkó ètò ìdìbò tó wáyé léyìí tí kò yọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC sílẹ̀ bí ti wọ̀ mọ́. Olórí òṣìṣẹ́ fún gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ olóògbé Abíọ́lá Jímọ̀bí ọ̀mọ̀wé Gbadé Òjó ti sọ wípé ó ṣeé ṣe o kí ìṣọ̀kan ilẹ̀ Nàìjíríà kọ́mọ̀dé déédéé góńgó 100 ọdún míì lẹ́yìn tí ọdún yìí tó pé. Ó ṣàlàyé léyìí pẹ̀lú àlàyé wípé ìgbésẹ̀ gbọ́dọ̀ wáyé láàrin oníkọ̀jìkọ̀ láti wòye sí ọ̀kan òjọ̀kan ìṣòro tó ń ba orílẹ̀-èdè yìí fínra. Ọ̀mọ̀wé Òjó ṣàlàyé èyí lórí ètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ iléeṣẹ́ wa kan lédè Gẹ̀ẹ́sì tá a pè ní Voice of Liberation. Ó tọ́ka sí wípé orílẹ̀-èdè nílò àgbéga lẹ́ka àkóso gbogbo láti mú kí nǹkan kí ó túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí. Lára rẹ̀ sì ni ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ṣíṣe dọ́gbandọ́gba, ètò ìdájọ́ tó jíire àti láìyẹn nìkankan nípọ̀sìn láàrin àwọn èèyàn tó wà lórílẹ̀-èdè yìí. Lórí ọ̀rọ̀ tí ààrẹ sọ lọ́jọ́ òmìnira alẹ̀ yìí, ọ̀mọ̀wé Òjó sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún tí ààrẹ sọ ló dàbí ẹni wípé gbogbo ohun tó bá kù gẹ́gẹ́ bí ìrètí lọ́dọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ó ti wọ́gilé o. Pé kò sí nǹkan kan nínú ọ̀rọ̀ ọ̀hún tó lè fi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn balẹ̀ pé ọ̀kan òjọ̀kan ìpèníjà tó ń kojú ilẹ̀ yìí ti ṣetán láti tẹnubodò. Ìròyìn àṣálẹ́ lẹ̀ ń gbọ́ ìkànnì ẹlẹ́rọ amìjìjì Pensioners 106.7 Àgbárígo nírèké Ìbàdàn. Òun náà ni a ti mú wá fún yín, à ń bọ̀. Yorùbá ló sọ wípé kùṣẹ́ báyìí òun ni mo orí iṣẹ́ yà o.
ìdí rèé tó fi jẹ́ wípé lọ́la òde yìí ní ìjọba àpapọ̀ yóò fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun yanranyanran ta àwọn olùkọ́ tí wọ́n fakọyọ lẹ́nu iṣẹ́ wọn àti àwọn iléèwé kan ní orílẹ̀-èdè yìí lọ́la òde yìí. Àwọn ọkọ̀ ọ̀hún ni ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Hyundai tuntun yanranyanran àti ọkọ̀ bọ́ọ̀sì eléyìí tí ó fà lé àwọn iléèwé méjì àti àwọn olùkọ́ méjì lọ́wọ́. Èyí jẹyọ nígbà tí ìjọba àpapọ̀ ń sọ di mímọ̀ wípé òun ó tún fún àwọn olùkọ́ tí wọ́n perégedé fi gbọ̀rọ̀ jẹ̀ka láti gbogbo ìjọba ìbílẹ̀ tó wà nílẹ̀ Nàìjíríà ní àwọn ẹ̀bùn kóríyá. Ẹ ti ṣe olùdarí àgbà fún àjọ tó ń rí sí ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Ajíbóyè ló sọ eléyìí di mímọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àlàyé pé ẹ̀bùn tí wọ́n fẹ́ fún àwọn olùkọ́ náà ni wọ́n fi fún wọn ní àyájọ́ ọjọ́ olùkọ́ lágbàáyé fún tọdún yìí tí í ṣe ọjọ́ 5 oṣù kẹwàá nílùú Àbújá. Àjíbóyè ṣàlàyé pé ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ yìí láti mọ rírì àwọn olùkọ́ àti gẹ́gẹ́ bí arọ̀nà láti jẹ́ kí wọ́n mọ jagbà láàrin ara wọn nípa ṣíṣe dáadáa yálà níléèwé tìjọba ni tàbí ti aládàáni. Ìròyìn àṣálẹ́ náà sì ni o ìkànnì ẹlẹ́rọ amìjìjì pensioners 106.7 àgbárígo nírèké ńbàdàn náà láti mú wá fún yín. Ìròyìn amúlùúdùn. Gbajúgbajà adẹ́rìn-pòṣónú kan lójú òpó ayélujára tó tún wá ń ṣe àgbékalẹ̀ àwọn ìlànà eré orí ìtàgé àti ìdẹ́rìn-pòṣónú Gloria Ọlọ́runtóbi tí gbogbo èèyàn mọ̀ sí Màrájì ló ti sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ tí ó wà láàrin rẹ̀ àti ẹni tó jẹ́ ọkọ àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀ eléyìí tó ní pẹ́ǹtúká ti dé sí àárín wọn. Ó ní eléyìí bà ń lọ́kàn jẹ́ púpọ̀ tó sì gba omi lójú òun kíkankíkan lóṣù tó kọjá. Ẹni ọdún 23 ọ̀hún tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Edo tó jẹ́ gbajúgbajà nídìí iṣẹ́ amúlùúdùn sọ èyí di mímọ̀ lójú òpó ayélujára Instagram ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ ní yàjóyàjó live. Ó tọ́ka sí wípé ó jẹ́ nǹkan tó ba òun lọ́kàn jẹ́ tó sì jẹ́ wípé ọ̀rọ̀ náà ó sì ń dùn òun dọ́kàn gidigidi ni. Ó ní ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ó ní bí èèyàn ṣe máa ń gbà kí ọmọ bá tún ba nǹkan míì jẹ́. Inú ìròyìn mi ẹ̀wẹ̀ gbajúgbajà kan nídìí ìdáninínúdùn láwùjọ ilẹ̀ yìí tó jẹ́ olórin Wizkid, Davido àti Olamide Don Jazzy gbogbo wọn ni wọ́n ti rọ ìjọba ilẹ̀ Nàìjíríà láti fi òpin sí wàhálà tí àwọn ọlọ́pàá ń kó bá aráàlú láìṣẹ̀ láìrò. Lábalẹ̀ eré ìdárayá, àjọ tó ń bójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Algeria ti kéde wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí ó wáyé láàrin ilẹ̀ Nàìjíríà àti àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ọ̀hún ló jẹ́ pé alátìlẹ̀kùn mọ́ríṣe òní yóò jẹ́ ní pápá àṣeré tí wọ́n ó ti gbà. Ikọ̀ Super Eagles orílẹ̀-èdè yìí ni ó kojú ikọ̀ ti Desert Foxes ní pápá ìṣeré Jacques Lima tó wà ní Austria ní ọjọ́ 9 oṣù yìí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn aláṣẹ orílẹ̀-èdè Austria fi àyè sílẹ̀ pé ó kéré tán 10,000 èèyàn lè wà ní pápá ìṣeré láti wo ìfẹsẹ̀wọnsẹ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àmọ́ wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àdínkù ti bá àwọn ìlànà tí wọ́n fi ń dẹ́kun kòkòrò COVID-19 síbẹ̀ àwọn àjọ eléré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Algeria sọ pé àwọn ò ní fi ààyè sílẹ̀ o kí wọ́n jẹ́ kí olólùfẹ́ eré bọ́ọ̀lù kankan wọ ọgbà náà wá wò ó. Ẹ̀yin olùgbọ́ wa, olùkọ́ ṣe pàtàkì, wọ́n ṣe kókó torí pé àwọn gan ni àmú ọgbọ́n àti ìmọ̀ tí wọ́n kọ́ gbogbo oníkọ̀jikọ̀ láti dé ipò yòówù tí wọ́n bá dé. Torí náà ẹ pọ́n olùkọ́lé. Kí n tó mú ìròyìn àṣálẹ́ tòní wá sí ìdánudúró, àwọn àrígbámúnú rẹ̀ rèé lẹ́ẹ̀kan sí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè ti sọ di mímọ̀ wípé ó lé ní 140 mílíọ̀nù kòkòrò àwọn apa ẹ̀fọn tí àwọn ti pín láti dáàbò bo àwọn èèyàn láti nǹkan bí ọdún 6 sẹ́yìn. Ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ Nàìjíríà Mohammed Adamu ti pàṣẹ fífi òfin de ìlọ́mábọ̀ àwọn ọlọ́pàá dìgbòlùwà ọ̀daràn tá a mọ̀ sí SARS àti àwọn ikọ̀ míì tó ń gbógun ti àwọn ìwà àbàjẹ́ nítorí àwọn àṣemáṣe tí ó ń wáyé. Ẹgbẹ́ òṣèlú Democratic Alliance nípínlẹ̀ Ọ̀yọ́ ti sọ fún gómìnà Mákindé láti àgbékalẹ̀ òfin aláṣẹ kan lórí ọ̀rọ̀ ibi tí ètò ìmọ́tótó àyíká dé dúró, eléyìí tí ó dá àwọn aráàlú lọ́wọ́ kọ́ láti máa yàgò fún à ń tẹ òfin àyíká lójú. Lábala eré ìdárayá, àjọ tó ń bójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Algeria ti kéde wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí ó wáyé láàrin rẹ̀ àti ilẹ̀ Nàìjíríà àtìlẹ̀kùnmọ́rígbá òní yóò jẹ́ ní ọjọ́ 9 oṣù tá a wà yìí.
fún ìfìròyìn tó ní létí ní yàjóyàjó, ìpolówó ọjà, iṣẹ́ tàbí ètò inú ọ̀kan òjọ̀kan àwọn ìròyìn wa, ẹ lè pe àwọn nọ́mbà ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí 0812-008-6270 tàbí 0812-188-9462 tàbí kẹ́ ẹ yọjú síbùdó ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ilé funfun aláràǹbarà tó wà ní àgbárígo onírèké ìbàdàn. Michael Adéyẹmọ lólóòtú ìròyìn yìí, Babátúndé Tìámíyù ló mú wá sétí gbọ̀yìn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá níkànnì yìí. òun ló yẹ ká gbọ́ o òun ló yẹ ká gbọ́ òun ló yẹ ká gbọ́ o òun ló yẹ ká gbọ́ National FM ni mo fẹ́ máa gbọ́ amóhùndúgbẹ́mù 106.7 àwọn ìròyìn tó pójú owó eré ìdárayá tí kò lẹ́gbẹ́ ètò lóríṣiríṣi tó kọ́ni lọ́gbọ́n àṣà àti ìmọ̀ràn lọ́lọ́kan òòjọ́kan kápolówó ọjà kájébùgbájẹ́ onírèké máa dàn lágbàrígo rédíò àgbàlódé. National FM ẹ máa gbọ́. ní pẹ̀lú obìnrin. National FM ẹ máa gbọ́. àgbà àtọmọdé. National FM ẹ máa gbọ́. iṣẹ́ ọwọ́ oníṣòwò. National FM ẹ máa gbọ́. gbogbo ọmọ ilé ìwé.